kò sẹ́ni bá tó lè gbójú kọ́ lónìí. Ó kẹ́yìn lẹ́ ń pariwo. Ó dàbí aeroplane ni. Ṣé òkè bí ló ti bọ̀? Òkè báyìí ló ti ń bọ̀. Eléyìí bá kọjá o. Ẹ káàbọ̀ sórí ìkànnì Yorùbá Broadcasting Network YBN. Orúkọ mi ni Tèmítọ́pẹ́ Olúwàgbémiga. Mo kí wa pé ẹ káàbọ̀ sórí ètò wa ètò yín ọ̀rọ̀ tó ń lọ. Ẹ ti mọ̀ bí a ṣe máa ń ṣe wípé gbogbo ọ̀rọ̀ tó ń lọ káàkiri orílẹ̀-èdè wa Nàìjíríà àti káàkiri àgbáláyé òun náà la máa mú wá sí etí ìgbọ̀nyín lórí ìkànnì yìí. Ìròyìn yàjóyàjó kan náà ni ó tẹ̀ wá lọ́wọ́ ní kòpẹ́kòpẹ́ yìí. Ó ní ó kéré tán ènìyàn 29 náà ni ó ti gbèkú jẹ lọ́wọ́ ẹbọra o látàrí ìṣẹ̀lẹ̀ ìjàmbá ojú pópó eléyìí tó ní ṣe pẹ̀lú bí ọkọ̀ epo rọ̀bì kan ṣe pàdánù ìjánu ọkọ̀ rẹ̀ lágbègbè tógèètì lójú ọ̀nà márosẹ̀ Sango sílùú Àbẹ́òkúta. Gẹ́gẹ́ bí àwọn oṣojú mi kòró ṣe sọ, wọ́n ní ọkọ̀ akẹ́rù náà ló pàdánù ìjánu rẹ̀ eléyìí náà ló ṣokùnfà bí ó ṣe ṣèkọlù sí àwọn ọkọ̀ tó kún fún èrò lójú pópó. Eléyìí náà ló yọrí sí bí àwọn ènìyàn 29 bí wọ́n ṣe gbèkú jẹ lọ́wọ́ ẹbọra o, bó tilẹ̀ jẹ́ wípé iṣẹ́ ìwádìí ṣì ń lọ lọ́wọ́ lórí ìròyìn náà. Ọmọ ilé páàkì àwọn èèyàn lọ ní o. Bákan náà ni ìròyìn yàjóyàjó kan tún tẹ̀ wá lọ́wọ́. Ó ní ẹgbẹ́ àwọn awakọ̀ èrò ojú pópó lórílẹ̀‐èdè wa Nàìjíríà NURTW èyí National Union of Road Transport Workers tìpínlẹ̀ Èkó náà ni wọ́n ti kéde ṣíṣí aṣọ lójú eégún ibùdókọ̀ eléyìí tó tó ọ̀pọ̀ mílíọ̀nù náírà tí wọ́n sì ti forúkọ rẹ̀ sórí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ibùdókọ̀ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu yìí náà ni wọ́n ṣí aṣọ lójú eégún rẹ̀ lónìí lágbègbè Òyìngbò nípínlẹ̀ Èkó tí àwọn alẹ́nulọ́rọ̀ àti àwọn òṣìṣẹ́ àjọ náà tí wọ́n sì péjú pésẹ̀ síbẹ̀. Lára àwọn ènìyàn tó péjú pésẹ̀ síbẹ̀ náà ni a ti rí alága ẹgbẹ́ àwọn awakọ̀ èrò ojú pópó orílẹ̀-èdè Nàìjíríà tìpínlẹ̀ Èkó ìyẹn Mustapha Shego, Ọba Rilwan Aremu. Bákan náà ni olórí àwọn òṣìṣẹ́ tí gómìnà ìpínlẹ̀ Èkó ìyẹn Táyọ̀ Àyìndé pẹ̀lú alábòjútó fún ìrìnkèrindò Olúwaṣe Òṣìyẹmí àti olùdámọ̀ràn pàtàkì sí gómìnà ìpínlẹ̀ Èkó Ṣọlá Gíwá náà ni wọ́n péjú pésẹ̀ síbi ètò náà. Àjọ tó ń gbógun ti ìwà ipá àti ìfipábánilòpọ̀ lọ́nà àìtọ́ nípínlẹ̀ Èkó bí wọ́n ṣe rawọ́ ẹ̀bẹ̀ sáwọn ará ìlú o wípé kí wọ́n jọ̀wọ́ kí wọ́n bá wọn ṣàwárí arábìnrin kan ẹni tó ń lo ìkànnì ayélujára TikTok ẹni tó ké gbàjarè síta tó sì fi léde ní kòpẹ́kòpẹ́ yìí wípé arákùnrin kan mà ní o òun ni ó wá sílé òun tí ó sì wá fipá bá òun ní àjọṣepọ̀. Àjọ náà fi àtẹ̀jáde yìí léde lórí ìkànnì ayélujára rẹ̀ lónìí ọjọ́ Ìṣẹ́gun bó tilẹ̀ jẹ́ wípé ẹgbẹẹgbẹ̀rún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà ni wọ́n ti ń kọminú o tí wọ́n sì ti ń béèrè fún ìgbésẹ̀ ní kíákíá o lórí ìwà ìfipábánilòpọ̀ eléyìí tó gbòde kan. Gẹ́gẹ́ bí arábìnrin náà ṣe ṣàlàyé, ní ọjọ́ náà ni òun dùbúlẹ̀ nínú yàrá òun o. Ní ọjọ́ tá à ń wí yìí ní déédéé aago 6 òwúrọ̀ nínú yàrá òun. Ó ní nígbà tó di aago 9 òwúrọ̀ ṣàdédé ni òun gbọ́ kokoko lẹ́nu ilẹ̀kùn tí òun sì lè rò wípé alábàágbé òun náà ni ó ń kanlẹ̀kùn o. Ó ní gbàrà ni òun dìde nílẹ̀ tí òun sì lọ ṣílẹ̀kùn. Ó ní gbàrà tóun ṣílẹ̀kùn ni ẹnìkan dédé tí òun ṣubú. Ó ní nígbà tóun máa mórí lọlẹ̀ báyìí ó ní níṣe ni òun forí gbá ẹ̀rọ amúnkan tutù ìyẹn fridge. Ó ní kí òun tó lajú pẹ́ arákùnrin náà ti dùbúlẹ̀ lé òun lórí o tó sì fi aṣọ dí òun lẹ́nu pa. Ó ní eléyìí kò fóun láǹfààní kankan láti lè ké gbàjarè síta láti lè pariwo láti lè ní kí àwọn ènìyàn wá ra òun kalẹ̀. Ní ọjọ́ tá à ń wí yìí ọ̀pọ̀ àwọn ènìyàn náà ni wọ́n ti lọ sílé ìjọsìn wọn torí ọjọ́ náà jẹ́ ọjọ́ àìkú ìyìn ọjọ́ Sunday. Ó ní lẹ́yìn tí arákùnrin yìí tó hùwà kò tọ́ pẹ̀lú òun tán ló bá tún mú abẹ ojú ìyìn abẹ gbogbo náà la máa abẹ ojú tí wọ́n á fi máa ń ṣe ìtọ́jú ojú wa a tún lè pè ní shaving stick ló bá mú abẹ ojú yìí ló bá fi gé òun o. Ó ní ní gbogbo ara òun bá kún fún omi pupa. Ẹ mọ̀ pé gbogbo ọ̀rọ̀ kọ́ la lè máa sọ. Ẹ mọ̀ téèyàn bá ṣe léṣe téèyàn bá fara pa ẹ mọ omi pupa tó máa ń jáde lára ẹni. Ó ní gbogbo ara òun bá kún fún omi pupa o. Ó ní lẹ́yìn ìgbà náà ni òun gba àtẹ̀ránṣẹ́ kan látọ̀dọ̀ afurasí náà ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Pristi tí ó sì jẹ́wọ́ pé òun lòun ṣiṣẹ́ láabi yìí o látàrí pé arábìnrin náà kùnà láti fóun ní òǹkà ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ rẹ̀
ó ní wípé gbèsè tóun gbé yìí òun náà ní láti fi ran arábìnrin náà wípé lóòótọ́ ni òun nífẹ̀ẹ́ rẹ̀ ṣùgbọ́n arábìnrin náà ó kọ̀ láti ṣe kíni láti fóun ní òǹkà ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ rẹ̀. Ó ní kí ó má rí òun bí ènìyàn burúkú o nítorí pé ìfẹ́ ni òun ní sí i. Tòró sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé níṣe ni arákùnrin náà ní kó má rí òun bí ènìyàn burúkú ẹgbọ́n ṣé níyàn rere ni. Nínú fọ́nrán náà eléyìí tí arábìnrin náà fi wá léde lórí ìkànnì ayélujára TikTok lónìí ọjọ́ ìṣẹ́gun, arábìnrin Mirabel ó ṣàfihàn pẹ̀lú omijé kíkorò pé òun ti ń gbìyànjú o láti gbẹ̀mí lẹ́nu ara òun nípa gbígbé májèlé jẹ nítorí pé ìtìjú yìí pọ̀. Ó wá ní ikú ṣe kíni ó yájú ẹ̀sín lọ kó tó di pé Ọlọ́run wá fi ọ̀rẹ́ rẹ̀ kan ó fi ṣáńgẹ́lì fún o. Ní báyìí ẹ jẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu arábìnrin tí wọ́n fipá bá lòpọ̀ yìí ní ilé rẹ̀. I got raped yesterday in my apartment, February 15th in the morning. I have insomnia. If I'm not drunk or I can't sleep. So the Saturday, I drank and like it wasn't working, but I needed to be high enough so I could sleep. My eyes were tired, but I couldn't sleep. I slept around 6 a.m. and around 9 I heard knocking on my door, and I thought maybe it's one of my neighbors because it's Sunday morning. Most of them would have gone to church. Maybe one of them wants to ask for something or something like that. I stood up. I was having a headache. I was still drunk and I was having a headache, and immediately I opened the door. I got pushed back. Before I get to my door, like there is my fridge, and then a few steps forward there's my door. I hit my head on the door because I couldn't, like, I got pushed back. I hit my head on the fridge. I passed out. When I opened my eyes, there is a man over me. There's clothes stuffed in my mouth and tied, and I was just there, like, mumbling. Maybe somebody could hear me, but it's Sunday. Most people would have gone to church, most of them, because even the neighbors close to me has gone to church, because that's the only people that might faintly hear me mumbling. But when I felt like there's been over 20 minutes and I've just been mumbling and struggling, there's nothing I could do because I don't even know this person to begin with. I just stayed there. Then later on, I was bleeding, and I don't know why I was bleeding. I thought I got my period, but today the person texted me. Turns out this person is. Fọ́nrán náà lẹ ti wò yẹn. Mo lérò pé ẹ̀yin náà máa rí nǹkan kan láti sọ sọ́rọ̀ tó wà nílẹ̀ yìí. Ìwà ìbàjẹ́, ìwà ìfipábánilòpọ̀ ó ti ń di lemọ́lemọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa ní àṣálẹ́ láti gbọ́ àkójọpọ̀ àwọn ìròyìn náà fún tọjọ́ òní. Tó bá wá jẹ́ wípé ìgbà àkọ́kọ́ tẹ̀yin gbọ́ wa rèé, ẹ fún wa ní ìkàmúgbádùn ẹ bá wa fi ọ̀rọ̀ sí abala àríwísí wa kí ẹ sì bá wa subscribe sórí ìkànnì yìí Yorùbá Broadcasting Network YBN. Orúkọ mi ni Tèmítọ́pẹ́ Olúwagbémiga. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa. Yorùbá. Broadcasting Network. Níbi tí wọ́n ti ń gbé tó àtàtà sáfẹ́fẹ́. Kẹ́ ẹ máa wo ọgbọ́n ìmọ̀ àtòyé. Ẹ má yí kúrò níbẹ̀ o. Ó pọ̀ jù. Ilé-iṣẹ́ tó ṣe pàtàkì. Ó dùn jù. Yorùbá Broadcasting Network fún ìgbédìde àṣà Yorùbá.